kò sí bàbá ńlẹ̀ náà tí ó gbé yín wálẹ̀ mọ́. ẹn tó bá ń ṣoògùn ó tún lọ múra sí. wọ́n lẹ́ ń bá ń ṣoògùn ó tún lọ múra sí. ẹ lọ fáwọn òòṣà yín ní èèwọ̀ kẹ́ lé mi mọ̀ràn yín. wọ́n ní ẹ lọ fowókọ àwọn fáwọn òòṣà yín léèwọ̀ kẹrin kẹpẹ tí mo ṣe bánabaná ni. ẹni tí gbogbo òòṣà yìí bá jẹ. ẹni tí gbogbo òòṣà yìí bá jẹ ẹ lọ fún ẹ dákọ̀ Baba Oluwo sí. kábíyèsí kábíyèsí ọlọ́njàrí yín pẹ́. Àlàmú lókì ìyá mi ń jẹ́ Síkírá bàbá mi ń jẹ́ Kọ́láwọlé lé Adéyẹmí Àkànbí bàbá mi lè aṣọ Àkànbí bàbá sọ́jà ìyá mi Wúlé kọ́ ẹ dákọ̀ ẹ̀ sí kẹ́ ẹ bá ní èròjà tí ó pé èròjà yín lè máa pé. ẹ bá dákọ̀ gbogbo àwọn tí mo sọ sí kẹ́ ní ọmọ ẹni báyìí ọmọ anídìí ó kọ bàbá anídìí gbogbo ẹ̀ mú fún yín. bàbá làwọn fún yín gbogbo ẹ̀. kẹ́ lọ fún àwọn òòṣà yẹn ní èèwọ̀ jẹ. ẹ lọ fún àwọn òòṣà léèwọ̀ jẹ ẹni Baba Oluwo lọ́rùn yín sí ọ bẹ́ẹ̀ tí máa ṣe. ẹ ló fi gbogbo náà ń bẹnu ẹ lọ fún. oní ní afọ́nwọ́ jẹ o. gbogbo ète ni kẹ́ ẹ dá. gbogbo ète ni ẹ dá. kẹ́ ẹ máa wá mi káàkiri. kẹ́ ẹ máa wá bàbá kiri o. ìwọ ló parẹ́. ìwọ ló tàn. ọ̀tàn nù ọdún pẹ̀lú. bí ọba ti gbógun tì ní ayé ẹ bàjẹ́. bí ọba ti gbógun tì bàbá ayé ẹ bàjẹ́ nù. ọmọ pé mo yàtọ̀ nú ẹ̀. mo bàbá yàtọ̀. mo yàtọ̀ nú ẹ̀. wọ́n wà nítọ́nú ẹ̀dá. wọ́n yàtọ̀ pátápátá. bẹ́ẹ̀ bá dọ́dọ̀ mi gan àdúrà ń gbà. bẹ́ẹ̀ bá dọ́dọ̀ bàbá tí bàbá ṣàdúrà fún àdúrà rẹ̀ ó gbà. àdúrà rẹ̀ ó gbà. kò sádùá àtẹn tí mo bá kò sí àdúrà tí Baba Oluwo ṣe fún yàn tí ò ní gbà. bó làdúrà rẹ̀ ò ṣe ní gbà. àṣẹ Ọlọ́run ni. bẹ́ẹ̀ bá dìde. bẹ́ẹ̀ bá sì dìde ogun. ní tí mo máa ń láìkì. ní tí Baba Oluwo máa ń láìkì.